alágbára ni oṣó ni àjẹni lẹ́kọ̀ọ́ tó bá tó ogun tì mí àwọn gbogbo ẹni tó bá yọ́nú sí wa kan máa rí yọ sí. àbájọ oníṣàbá kásà pẹpẹ. Show la odi apasi bi to bro. Ashida gomi sí wọn. Bàbá ti fi ní ilẹ̀ kò gomi fún àwọn. Claro, dele. Você pegou lá. Pegou lá. Asabo come here. Oni ka jom eh go. Taloko. Oya. Otro, no apunté. Dime poco gata, llega a Nidi. Así lo vi dos. ¿Pa? Chica me palafia. Assalamu alaikum ya salam trombe kapule. Assalamu alaikum ya salam trombe. Assalamu alaikum ya salam trombe. Alafia, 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 alafia. Papa nyami, papa kumanini kunde, papa desu, papa kara. Aworuwa faru idagiri tinda to shoka jelata. Idagiri tinda otala. Ajo ni wone Elédùmarè tin ju otaro. Seyi bayi.
kí ẹrọ kiri kárí wa gbogbo oṣó máa jà wá gbogbo àjẹ́ máa jà wá gbogbo lẹ́bọ̀ lógun máa jà wá àtọkùnrin àtobìnrin tó bá mi ṣayẹyẹ yìí gbogbo wọn pápátá ká kọ́wọ́ fàbúkò ní báyìí fàbúkò ní fẹ́lú ẹ̀ alọ́rẹ̀ àgbọ̀ òògùn dáadáa ìdùnnú òdù ayọ̀ lámù bẹ́ẹ̀ ni ó jẹ́ fún wa ó dúró mẹ́gà kúndé jà tá sọ̀rọ̀ ọ̀sùn bàbá yàn ní bàbá kùmà nínú ìkọ̀lé bàbá lè sùn bàbá àtàrí àgbẹ̀já pépé já gbàdàgbàdì ìkọ̀kọ̀ ìpapọ̀ ìmọ̀nàmọ́nà ṣàìtìrà pé tíra àràjà àjáni tàjáni wà jásí kábíyèsí pélé gòmẹ̀ pélé jí bọ̀ àti pọ̀tọ́ ó fún ọ ní ìjà sátò ní yúrọ̀wé mọ́tò ṣe bí bẹ́ẹ̀ ó kúrò mais top bris òkú ní ma yẹn top bris ètò kílè nánà ìjìjọ kúrò ètò sáyé nánà ìjọdé kúrò òfin mà náà dákúdó ìjọ náà nọ kú mais top balẹ̀ òkúrò àlàáfíà rò òtúrò mẹ́gà kúndé nkáwá yúrọ̀ wẹ̀ àpẹnukún mianu àdéná sí ìgbòrán mi àpẹnukún mianu àdéná sí ìgbòrán àpẹnukún mianu àdéná sí ìgbòrán kúlákúlá kúdé máa ń yẹ tán ìlẹ̀kẹ̀tọ́ lẹ̀ tó ń dé dàlí tó kílẹ̀ kó náà wọ́pọ̀ kẹtọ́ ẹ̀rọ kan lọ ẹ̀mí tó tó máa kọ́ lọ ẹ̀mí náà fún àwọn àlejò àyè yé jà yìí yé máa náà fún àlàáfíà lọ ọdúnrún mẹ́gà kúndé ẹ̀ka ní ẹ̀kọ́ tó ti fi bẹ́ Célestin àpẹnukún Célestin kó náà àpẹnukún Célestin kó tó yọ òfìlẹ̀ náà nù jíjọ ní òfìlẹ̀ ní sègbèdónù nẹ̀ àti ní sègbèdónù nẹ̀ ọ̀tọ́rọ̀ tó pé tó ń bọ̀ ṣoṣo lọ́nà ẹ̀mí à fífáwẹ̀ Célestin náà mọ̀ sọ́yìn tó dé kó gbé lẹ̀ kó ní gọ̀ọ́yọ̀ lábẹ́ tó dé kó yílẹ̀ kó ní gọ̀ọ́ wá sí ọ̀rẹ́ náà kó lè gbé nǹkún yẹ bò mẹ́ ká dóhùn ayé náà jẹ bon ne pepe de njabi ba ibe ye no no te ko mi ko tin ko e ko kle ko inshallah je mana yin ye pe nu ko si chele ko na da ku do mi inshallah pe nu ku fi le ko na inshallah da pa so ko inshallah pe nu ku vi vi le ko inshallah da ku do mi pe nu ko ti ke du bi chele ko inshallah la fia na no ko ye jo na no ko ye aya ti na no ko ma na du me de inshallah ba me de papa drado le jenyo le awuja le ulasi le unoga cheji chapẹ dandan cheji chapẹ dandan le unoga toyaya unoga sebo dandan unoga sebo dandan un problème mo ka hum la unoga ti agbade bi e kan ti nu ni me ko eje pe we to egbe dagbe be ko na yibo na go inshallah ni ko to de do ni na yin kan de aton pe ke to ene que va para la fia. Opo ya tanu
Yao. Sewa. Bisida. Tó fún mi ó ti kárí gbogbo ẹ má pín káàkiri mo ti dárúkọ gbogbo èèyàn. Ẹnì tó mẹ̀dákùnrin. Vazo. Sunu ẹ wá filẹ̀ kú, yọ̀ọ́ lè wá filẹ̀ kú. Àgbọ̀n bìsí lẹ́nu dókòó náà ló ń kó sí tàbí àpẹẹmù fún mi kò àgbà àjáto ẹlẹ́dọ̀ mi iná ìdàgbé bò náà gbọ̀dá pépé dé náà fún àwọn ẹ̀mí náà tún àwọn àti sọ́tà àwọn yàrá ìgbà àyàn mẹ́ iná ká dó ní ilẹ̀ yẹn kan dé ló dàrí jẹ yẹn Zakari yà wà jásá àwọn ọ̀gá àwọn yóò dáná sí. Mausi Gigo, Nidi Bonibo, Kakaso, Pínjígá wẹ̀yà, Fòdúnà wẹ̀yà, Pásítọ̀ wẹ̀yà, Àfá wẹ̀yà, Wòlí wẹ̀yà, Àwònà wẹ̀yà, Àmànúwàtọ̀ wẹ̀yà, Súnù wẹ̀, Yọ́nù wẹ̀, Tómẹ́fí Tògódò wẹ̀, Mẹ́dẹ́pẹ́pẹ́ dé náà kúrò ní ẹ̀yìn kan dé ló dàlí jẹ, yẹn náà yí kọ́ ló tún àbọ̀. Àjẹ́dé máa wù náà sí ẹ̀ òsì lọ́rọ̀ òṣòjì. Àpò àwọn yẹn kan lẹ́kọ̀ọ́ pàpàtà China. Àṣẹ tí Olúwa fún omi lomi fi ń pa oró náà. Gbogbo ogun tó ti ń ja oníkálùkù ní kọ̀rọ̀ ní gbangba. Pápá náà gbogbo ẹ̀ lẹ́yìn. Mo fẹ́ gbọ́rọ̀ bí àwọn ta ní sọ̀rọ̀ bẹ̀. Ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ kó sún lọ sọ̀rọ̀. Bafin. Move on. Ni àjẹni lẹ́bọ̀ lóògùn ní tó bá ranjú burúkú wò ní ojú ẹ̀ méjèèjì. Gbogbo ẹni tó bá lóun fojú burúkú wò ní kójú folú ẹ̀ sí. Hey.
Show, Pepe.
Tu n'avais pas la fia. Est-ce que tu as fait Jo? Jo. Ebolia. Azelia. Kwa botomi alea. Kwa zetomi alea. Inakuvi mizima kon. Porto Rica. Etewe mi ganje. Etewe mi gando. Eta gando tono walo. Ona mo ba, ona mo fifa, ona mo figo, ona mo renga, ona mo la. Tu ne veux pas la fia. La terre toni lo. Adina ma iku. Adina ma. Adina ma ite. Yona ma uko. Yona ma unguru. Aburu. Kò ní wà àdúgbò wa. Gbogbo aburú tí bá ń bọ̀ iná òjò wọn run. Báńgẹ́rẹ́ ó mú wọn. Ọlọ́jọ́ ẹ̀ ní ó mú wọn. Olódì ní ó mú wọn. Gbogbo yín pápátá ẹ̀ sọ́dá kí n tó là. Kọjá sí. Sísẹ́ ìkàmíà náà. Ẹ wá lọ báyìí, ẹ̀yà fún kàmíà. Ẹ má lọ kọlu kàmíà. Ẹ má ti dáná sí.
Jẹ́mẹ́ àmẹ́rẹ́ jẹ́mẹ́ fún lálẹ́. Jẹ́mẹ́ àmẹ́rẹ́ jẹ́mẹ́ fún lálẹ́. Jẹ́mẹ́ àmẹ́rẹ́ jẹ́mẹ́ fún lálẹ́.